ẹni ọdún bàbá láyé ẹ jẹ́ kó sọpẹ́ o ẹ jẹ́ kó gbégbá ọpẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún ni kì í ṣe ẹ̀ẹ̀mejì Èdùmàrè ní jẹ́ kéèyàn ó tún lè kàn sí lókè èèpẹ̀ kì í ṣe pábẹ́ ni kì í ṣe agbára kì í ṣe mímọ̀ sí ẹ̀dá ó wo Elédùmarè ni ó kàn mọ̀ọ́mọ̀ pàfẹ́ni tó fẹ́ gbà fún ká máa dúpẹ́ lára àwọn tẹ́lẹ̀dùmarè gbà fún láti rí òní láyọ̀ àti àlàáfíà ọjọ́ kìíní oṣù kìíní ọdún Abíọ́dún Ọláìtàn Àwẹ̀ní ọmọ Dasola Elédùmarè kàkún ọ̀kan lára àwọn èèyàn tí ń rìn tí ń mí tí ń jẹun lókè èèpẹ̀. Ọláìtàn ó wá lé sówó kó o lé sọ́mọ ó lé sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ó ní fàìsàn lùgbà láyé gbogbo ohun tó o bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere ni o máa wálé láyọ̀ àti àlàáfíà o máa kẹ́rù wálé o àwọn ọ̀tá rẹ̀ jẹ́ kán máa bínú àwọn ọlọ́mọnú tán bí Èdùmàrè ó ti dá ọ láre òkè lókè ló mọ̀ lọ ò ní wọ́n sàlẹ̀ láyéláyé mọ́ ire tó wá ti ń pèlé o kó máa pèlé lọ ní ire náà là ń sọ̀rọ̀ àtàrẹ lágbá Elédùmarè ọba ohun tó ti gbèsè kò ní bàjẹ́ yóò tún máa lékún sí ni àlékún owó àlékún ayọ̀ àlékún àlàáfíà àlékún ire gbogbo lágbára Elédùà ọdọọdún là ń rórógbó kó gbó láyé ọmọ Dasola ọdọọdún là ń ráwùsá lágbára Elédùmarè ikú rí ẹ kó sá Àwẹ̀ní ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ Abíọ́dún òbí kú òbí àrùn dànù jẹ́ kí n wá kì ọ́ o tòrẹ́ni tó lórúkọ kì í bá wọn sunkún Oriki láyé ìwọ lọmọ Ìbàdàn ọmọ Lágelú ọkùnrin ogun ọmọ afadé sagbèjì ara ọmọ afadé rẹra Ìbàdàn méjì ọkọ ọmọ Olúyọ̀lé ọmọ ajẹgbìnyó ọmọ ajòròsùn ìwọ lọmọ àfìgára ń fọ́rímù Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rú akínílé akínlójú ogun ọmọ ogun bá mi nígbó mo dolú gbó ìwọ lọmọ ogun bá mi lọ́dàn mo dèrò ọ̀dàn ìwọ lọmọ ogun bá mi lábẹ́ ọ̀gán mo dolóòsù fún ọmọ agbọ́sásá ogun mọ́sá ìwọ lọmọ Ìbàdàn ọmọ agbóyàyà mọ́yà ewúrẹ́ dúdú ní bàbá yín fi ń bológun àgùntàn pọ̀lọ́jọ̀ ní bàbá yín fi ń bọ̀ sábàrí ṣe bẹ́ẹ̀ mọ̀ bológun ò ní kéré ọ̀sábàrí náà ní kọjá ọlọ́mọ ẹ̀ka ògbín ààrẹ òde ògbólúpẹ́ fàṣùkè bí ẹni ń fọmọ ike mi ò jọ́ tọ́ya ẹ̀bá má ṣe pé ìfọ́jà fúngbẹ̀yìn mi ò jọ́ tó sà ẹ̀bá má ṣe gbé mi fóòsà láwẹ̀ Ìdòwú kíni ọ́ Ìdòwú ògo ọmọ gánàró èjì lẹ́yìn ìbejì Ìdòwú tẹ́lẹ̀kọ́ kò kì bàbá ẹlẹ́kọ̀ọ́ kan ò gbọ́dọ̀ polówó tẹ́lẹ̀kọ́ bá polówó kélé àgbé ọmọ ọ̀pánlẹ́jọ wọ̀sà ọmọ òǹgbọ̀rọ̀ ló ń gbọ́rọ̀ kánú oko ọmọ ọba lọ́yọ̀ọ́ ilé ayé ọba nílé ọkọ nífẹ̀ẹ́ Ọọ̀ni ẹni rúbọ ìbejì ẹni orú dìbò wú o kẹ́bọ́ lè gbà kẹ́bọ́ lè fín kẹ́bọ́ lè dòdì ọ̀run ọmọ Dasola Àwẹ̀ní Abíọ́dún ìgbọ́dún ìṣẹ́jú kan ní fún ọ happy birthday to you wàá sí ọ̀pọ̀ ẹ̀dáyé nínú ẹ̀mí gígùn nínú ìlera nínú ayọ̀ nínú àlàáfíà long life and prosperity.